Hallelujah. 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 We welcome everybody once again. It's another Sunday in God's presence. And we believe God is the glory. Agbe Ọlọ́run ga fún iṣẹ́ agbára. Lójoojúmọ́ la máa yìn because he's a faithful God. Ní gbogbo ìgbà la máa gbé ga nítorí kò sọ́ba kan bí rẹ̀. Lábẹ́ bó ti wù kó rí nípòkípò tó wù ká bára wa, a ó ti máa fi ògo fún Ọlọ́run wípé òun ni Ọlọ́run. Mo gbàdúrà fún gbogbo etí tó ń gbọ́ mi. Mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń wò wá pé lórúkọ Jésù Kristi ti Nazareth ẹni tí àwa ń wàásù rẹ̀ yìí, Ọlọ́run yóò dá wa sí. Ọlọ́run yóò dáàbò bò wá. Ọlọ́run yóò pa wá mọ́. Ìfẹ́ ọ̀tá kò ní ṣẹlẹ̀ wá lórí. Oore ọ̀fẹ́ Jésù yóò tó fún wa. A gbàgbọ́ nínú ikú rẹ̀. A gbàgbọ́ nínú àjíǹde rẹ̀. A gbàgbọ́ nínú gígòkè ọ̀run rẹ̀. A sì gbàgbọ́ bó ṣe ń padà bọ̀ láti wá ṣèdájọ́ ayé. And because we stir up our faith with this, in the name of Jesus Christ of Nazareth, ìgbàgbọ́ wa àti ìrètí wa nínú Jésù kò ní já sásán. Ayé kò ní béèrè Ọlọ́run wa. Ọ̀tá kò ní béèrè Ọlọ́run wa. For everyone who has been calling me, for everyone who has been asking questions, for those who have been doing dear messages to me, asking questions and edifying God through us, we say thank you. And we know nínú eré ìje tá ń sá yìí, lórúkọ Jésù ilé ológo kò ní dèwọ̀ wa. Ká tó tẹ̀síwájú, don't forget today is the Pentecostal Sunday. It's the Sunday of Pentecost. 40 days after Ascension is Sunday of Pentecost. And today is the Sunday of Pentecost. The question will be, what is Pentecost? Another question will be, there are some churches they call the Pentecostal churches. What is their affiliation with the Pentecost? We that are spiritual churches, what is our affiliation with Pentecost? How about the Orthodox churches? What is their affiliation with Pentecost? We need to come into this understanding so that we don't misconcept what Pentecost stands for. So that we don't make a mistake to allude to Pentecost, what it is not. Ṣùgbọ́n ká tó ṣe gbogbo yẹn, ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ògo ni fún Baba tí fún àti lọ́rẹ̀ mọ́. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ayérayé, ìwọ ni Ọlọ́run, orúkọ rẹ kò yí padà. Ògo ni fún orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ. A dúpẹ́ níbi tó ti bẹ̀rẹ̀. A dúpẹ́ níbi tó bá dé. A dúpẹ́ níbi tó mú wa lọ. Olúwa gbọpẹ́ wa lónìí. Olúwa gba ìyìn wa lónìí. Olúwa gbọpẹ́ wa lónìí. Olúwa gba ìyìn wa lónìí. You are God and that is your name. For every man, woman under the sound of our voice, let the Spirit and the power of God, let it come upon us mightily today in the name of Jesus. The Bible was clear about Pentecost. Father, we pray that the fire and the spirit of Pentecost will come upon us today in the name of Jesus. Take all the glory today and let your name be exalted. Oṣé Ọlọ́run ẹ̀mí mímọ́, Jésù Kristi Olúwa wa, àdúrà Olúwa. Ìfẹ́ tirẹ̀ ní ká ṣe ilé ayé, bí wọ́n ti ń ṣe ilé ọ̀run, fún wa lé oúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dárí àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìbẹ̀rù, mo máa lọ wá sí ìjọba. Hallelujah. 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 It's a Pentecostal Sunday. I think it's a Sunday Christians need to celebrate. Because Pentecost gave us a new beginning. Pentecost gave Christians the ability to become what we are today.
Pentecost redefined Christianity. Pentecost laid the foundation of whatever Christianity is today. Let us don't forget, Bíbélì wípé lóru ọjọ́ tá ó fi Jésù, ó ní a ó lu olùṣọ́ àgùntàn ní pápá, ó ní ẹgbẹ́ ẹran yóò sì túká. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí lọ́jọ́ náà. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn sá lọ. Kò sí kan tó dúró bí kò ṣe Pétérù. Nígbà tó dúró, àsọtẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ òun náà lé lórí. Wípé kí àkùkọ tó kọ ní ẹ̀mẹ́ta, ìwọ yóò sẹ́nu. Ṣùgbọ́n he came into his consciousness. Bíbélì wípé ó sì sunkún kíkorò. Ṣùgbọ́n májẹ̀mú ti ṣẹ. Àwọn ọmọ ẹ̀yìn Jésù nígbà tá ti lu olùṣọ́ àgùntàn ní pápá, tí agbo ẹran wá fọ́ káàkiri. Àwọn ọmọ ẹ̀yìn wá ń sá pamọ́. Káwọn ènìyàn kó má bàa mú wọn. Wọ́n wá ń sá pamọ́. Wọn lè wàásù Jésù ní gbangba mọ́. Bíbélì jẹ́ kó yé wa wípé wọ́n wá rí ilé kan ní yàrá òkè. Iṣẹ́ àwọn apostoli orí ìkejì. Ó ní wọ́n wọ́wọ́ ní yàrá òkè yẹn. I see different people giving different dates and the number of days they did stay on the upper room. My understanding very clearly told me they stayed at the upper room for 150 days. It was not 6 days like some scholars were saying. It was not 40 days like some scholars were saying. They were in the upper room for Pentecost has been. Ọ̀run sì sọ̀kalẹ̀. Ó lọ sì pín fún oníkálukú wọn. Listen again. Ó ní wọ́n sì ń fi èdè tuntun sọ̀rọ̀. Listen to this again. Wọ́n sì kún fún ẹ̀mí mímọ́. Àwọn Hẹ́lẹ́nì, Hébérù, Gíríkì, wọ́n sì ń gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ní èdè wọn, wọ́n sì ń fi ògo fún Ọlọ́run. And do you know 3 things Pentecost brought? Number 1, Pentecost brought revolution to Christianity. Number 2, Pentecost gave boldness to the apostles. Number 3, Pentecost gave them a new wine, an intoxicant of the Holy Spirit. Bíbélì wá wípé nígbà náà ni Pétérù fi ìgboyà dúró ní ìloro Solomon. Wọ́n ló sì ń wàásù láì bẹ̀rù. 5,000 people were converted to Christ in one single day when Peter did minister the gospel of Jesus. A man who was fearful, a man who was running away from people, he was bold enough to preach the gospel. That was what Pentecost did. So when we say we have 3 types of churches, you have the Orthodox, and don't forget, the first set of people that witnessed the Pentecost was the Catholic, which was the Orthodox. The spiritual churches came. Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa. Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa. Gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò ẹ̀mí mímọ́ yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa. We must understand that the Pentecost was a renewal of the Spirit, was a renewal of the covenant, was an intoxicant of the Holy Spirit for believers to do the unthinkable. And today is another Pentecost. Today God is moving again, because every Pentecostal Sunday, even if I don't remember, I see the move of God in the church and I say, what is today? And they remind me, it's a Pentecostal Sunday. And I say, oh yes, I remember. I remember in the days of old. I stand to be corrected by anybody. I remembered in the days of old. Nígbà tí ìjọ mímọ́ dé, ìfèdèfọ̀ sọ̀kalẹ̀ pẹ̀lú Celestial Church of Christ. I stand to be corrected anyway. Lẹ́yìn àwọn èdè tó wà nínú àwọn táǹkà, yàrá sàrà, elibama, eyiba. Gbogbo nǹkan tí mo gbọ́ táwọn wòlíì wa máa ń sọ nígbà yẹn ni Eli, Rabbi, Jimota, kò jù bẹ́ẹ̀ lọ. I stand to be corrected by anybody. Ṣùgbọ́n there was what you call the glory of Erumu in 1976. My boss, Prophet Olugbenga Oke, God gave him this gift of speaking in tongues into Celestial Church of Christ. It became a big controversy. People said, Ẹ̀mí àsáwọ̀ lélẹ̀, eléyìí kò lè dúró nínú ìjọ mọ́. I stand to be corrected by anybody in the authority.
Eléyìí kò lè dúró nínú ìjọ mímọ́, èèwọ̀ lélẹ́yìí. This is alien to this church. This cannot happen in this church. But the only permanent thing in life is change. I remembered Baba Shop of blessed memory sent Baba Bada to Erumu. Let the elders stand me corrected. Láti lọ béèrè pé lọ wò ó wá fún mi, ǹjẹ́ ẹ̀mí Ọlọ́run lè yí ní tòótọ́? Baba Bada came to Erumu. He was astonished what the power of God was doing. He went back to report to Lagos. My boss was invited to Lagos. And the pastor founder said, this is the Spirit of God. Don't tell me I don't know what I'm saying. I'm not a baby in this church. I know what I'm saying. And I remember when we were speaking in tongues in Celestial Church of Christ, ìkórè tá a bá lọ, wọ́n máa ń gbé wa látọjú window, wọ́n máa sọ wá síta ni. Àwọn olùṣọ́ àgùntàn, àwọn àgbààgbà ìjọ mímọ́, wọ́n á ní ẹ̀mí àsáwọ̀lélẹ̀ jáde kúrò ń bí, ò lè dúró ń bí. Nínú ìjọ mímọ́ wa ni. I am not saying heresy. I'm saying what I know. I'm saying what I am a victim of. I'm saying what my boss was a victim of. But to the glory of God, what we have today, to the glory of God, Bíbélì sọ fún wa dáadáa nínú iṣẹ́ àwọn apostles at the Council of Jerusalem. Ó ní tó bá ṣe pé ìmọ̀ Ọlọ́run lè yí, ó ní ká má ṣe rí wa pé à ń bá Ọlọ́run jà. Ó ní ṣùgbọ́n tó bá ṣe pé ìmọ̀ ènìyàn ni, ó ní kì yóò lè dúró. To the glory of God today, the gift of speaking in tongues is one of the basic principles in Celestial Church of Christ today, even when prophets and people have now forgotten that it is not compulsory you speak in tongues. Ìwé Kọ́ríńtì kìíní orí kejìlá, ó ní ní ti ẹ̀bùn ẹ̀mí ara, èmi kò fẹ́ kéyìn kó jẹ́ òpè. Kò di dandan kó fèdè fọ̀. But today even in Celestial Church of Christ, níbi tí wọ́n ti takò wá, níbi tí wọ́n ti sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí, you want to disprove me? My bosses, they are living, they are alive. To the glory of God, this year is my 39th year as a prophet in Celestial Church of Christ. So it's not a joke. But it doesn't matter anyway. Hallelujah, somebody. Hallelujah. So we understand the basic principles of what the Holy Spirit is all about. And to the glory of God, we have not been able to deviate from the tenets and the mandate that God gave us through Jesus. Every denomination had their peculiarities. Ephesians 4 from verse 11. Only àfikún àwọn ẹlòmíì ẹ̀bùn pastor, àfikún àwọn ẹlòmíì ẹ̀bùn teacher, àfikún àwọn ẹlòmíì ẹ̀bùn apostolic, àfikún àwọn ẹlòmíì ẹ̀bùn evangelist, àfikún àwọn ẹlòmíì ẹ̀bùn wòlíì. The book of Ephesians 4:11, the 5 apostolic keys, and each office has its peculiarity. Today's Pentecost, you need to understand it. Is a renewal, is an intoxicant of the Holy Spirit to make a believer, to make a Christian, to make Christ followers be able to be filled with the Holy Ghost so that we can propagate the gospel accordingly. I'm not going to blame any church today. I'm not going to mention them today. But we've seen today pastors who will condemn prophets, prophets who will condemn teachers, teachers who will condemn evangelists, evangelists who will condemn apostles. If you are in the office of a teacher, never condemn the prophet, because you don't know what operates in the office of the prophet. Because it's not your calling. God has not given it to you. So why will you condemn what you don't know about? If you are in the office of a pastor, don't condemn the evangelist, because it's not your office. Why don't you grow what God has given you? Tó bá dẹ̀ fẹ́ sí, wà tún béèrè. Ẹ má ṣe sọ̀rọ̀ ìbínú, èrò búburú kò dá. Ìjọ mímọ́ nínú ìfẹ́ ni, ẹ̀sìn Olúwa pẹ̀lú ìfẹ́. Pẹ̀lú ìfẹ́ láwọn áńgẹ́lì fi sìn Bàbá lọ́run. 1 Corinthians 14, the last verse. Ó ní Ọlọ́run kì í gbé bí rúdurùdu. Ọlọ́run kì í gbé níbi tí asọ wà.
ẹ̀mí Ọlọ́run kì í ṣiṣẹ́. Mo rántí fídíò bàbá ọ̀ṣọ́fà kan, ó ní nígbà tó bínú, tó jà tán, tó sọ̀sọ̀kúsọ tán, ó ló wọnú church, ó lẹ́mi wá ń lù ẹ́, ó ní ẹ̀mí kẹ́mi ló ń bá ẹ sọ̀rọ̀. Níjọ́ náà bàbá ọ̀ṣọ́fà ń pín iṣẹ́ wo leader àti àwọn wòlíì. Ó ní iṣẹ́ àwọn wo leader ni láti máa wo àwọn wòlíì ṣé pé iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tí wọ́n ń jẹ́, ṣó bá ọ̀nà mu, ṣó ṣẹ̀tọ́, ṣẹ́mi Ọlọ́run ló ń lò wọ́n. Ǹjẹ́ ó sì kú lónìí ẹni tí òwòlíì gan wọ fọ́kànnà báyìí. Gbogbo olùṣọ́àgùn, I think I remember, if I'm not making a mistake, and I stand to be corrected again today. Today is the Pentecostal Sunday, so we need to lay it there. I remember wípé láyé ìjọsìn leader ló máa ṣe olùṣọ́àgùtàn. Wòlíì àwa wà lábẹ́ leader láti máa ṣe prophet in charge. I remembered very well. Even in Erumu when Wòlíì Ọ̀kẹ́ was there. Wòlíì Ọ̀kẹ́ was not the shepherd. I'm forgetting the name of this Baba in Erumu. He was shepherd. He's late now. Aburu Eja, Minister of Mines and Power one time ago. It's a long time now. He was a shepherd. Wòlíì Ọ̀kẹ́ was a prophet in charge. But láyé òde òní kí la ní, ọmọ tó bá ti dún lóṣù mẹ́ta òun náà ti lọ tẹ́ pẹpẹ. Èyí tó bá ti dún lóṣù mẹ́fà ó ti lọ tẹ́ pẹpẹ. So we begin to have so many kind of things in Celestial Church of Christ. We have unbaked product. We have unfinished product. Selling what is not selling. Ètò leader náà tó dá church ilẹ̀ tó lọ́lọ́ ń pè. Ìyẹn náà tó bá ti lóṣù mẹ́ta, òun náà bẹ̀rẹ̀ sí wọ fọ́kànnà. Nítorí ó mọ̀ pé tó wọ́n bá wọ fọ́kànnà, wọ́n á ní kì í ṣe wòlíì pé kò ní ta. Mi ìdẹ̀mọ́ tí wọ́n ń tà to the glory of God. I don't know what they're selling. I remember we had a colleague, his name is Adeleke. He wasn't a prophet. But God gave him the gift of authority. Ọlọ́run fún ní àṣẹ, kì í ṣe wòlíì Adeleke ò kì í ṣe wòlíì. He's late now, Emmanuel Parish. He was my contemporary. God gave him the gift of authority. Tó bá gbé omi dání tí Adeleke bá sọ pé ní orúkọ Jésù báyìí ni kó rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Tó bá ní orúkọ Jésù lọ́sẹ̀ tó ń bọ̀ báyìí ló máa rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. He wasn't a prophet, but God gave him the gift of authority. Kò wọ́ fọ́kànnà rí leader ìlú ń wọ̀. And every time we call him leader Adeleke. What do we have today? Even pastors of other churches. And that is why we have the charismatic in the Catholic Church. Breaking away from the ordinance and the tenets. And that is why we have pastors. When they do 3 days, 4 days, it is not compulsory for you to do miracles before you are accepted. Today they believe miracle is the norm for followers to believe that Christ has called you. No! The church was not created for miracle. The church was created to bring people back to Christ, to prepare people for end time season, to prepare Christians for the kingdom. The church was not created for miracles. Miracles are exceptional occurrence that edifies the body of Christ, to make believers know that God is still in their midst. It is not an everyday thing. Look at the situation of one woman that was bending her hand. Over 15, 20 churches were using her. Because believers now believe by what they see. They don't believe in the doctrine of the gospel anymore. Naturally, any prophet, any pastor, any evangelist that fakes miracle so that his church will grow did not bring up the church for the end time project. He brought out the church so that he can make money, buy a jeep, have a police escort, buy a jet, and begin to do stupid things. That is what the end time churches today are all about. Wearing designer, wearing this, wearing that. I don't say there is a crime in you looking good. Oh yeah, looking good is good business. But when you look good for Christ. When you look good, you impact positively to the body of Christ. When you look good, you do things that will attract people to the kingdom. You don't look good, you don't fake miracles because you want to make money.
The Bible made us to understand in the book of Acts of Apostles. And the Bible said, and the man called Bar Jesus, who has been deceiving people over a long period of time. And when he now saw the raw power of God, and he said he wanted to give them money, that they should give him part of that power, so that he too can wrought miracles. And Peter looked at him standing. Do you think the gift of God is for sale? Because you have done this, you shall be blind. And the Bible said immediately blindness came upon him. That is the power of God. It was in faith. Acts of Apostles chapter 5, Ananias and Sapphira, they lied to the Holy Ghost. And Peter said, when that money and that land was with you, wasn't it yours? It just was your willingness to bring it to God, because you have lied to the Holy Spirit. Look at the foot of those who will bury you. The Bible said he fell on the spot and he died. That is the Holy Ghost. What do we have today? They will go and bring people from Bauchi, give them crutches, give them wheelchair, and tell them to stand up by paying them 15,000. End time project. Because they believe miracle is an attestation of God's presence. They believe signs and wonders is an attestation that God is using them. The question we should ask is their attitude, their character, their mentality, their relationship with other humans. Does it edify Christ? Forget the miracles. The Bible said in the end time, people will say, but we cast out demons in your name. We heal the sick in your name. We raise the dead in your name. And Jesus said he will tell them, go ye away from me, ye workers of iniquities, for I know you not. And what do we have in the world today? End time project, where people are doing rubbish. I pray for you. You will not be misled. You will not be misled. You will not be misled. The Bible said in the book of Joel that in the latter days I will pour out my Holy Spirit. The old, they shall see visions. The young, they shall prophesy. There will be signs and miracles under the sun. What do we have today? That is what we have. What is happening today? That is what is happening today. But in as much as it is happening today, we still have a terrible situation today of pastors, prophets. I know I'm going to hurt a lot of people now, but I don't mind. It's a Pentecostal Sunday. We need to say it straight. You know, some people, initially God called them. Ṣùgbọ́n nígbà tí petrol tọ́lọ́run fún wọn nídìí iṣẹ́ ìránṣẹ́, nígbà tí wọ́n lò ó tí wọ́n rìfíìlì táǹkì wọn ní táǹkì wọn bá gbẹ, nígbà táǹkì wọn bá gbẹ wọ́n bá introduce opposite side sí wọn lọ ń wọ ẹgbẹ́ ògbóni, wọ́n ń wọ RF lodge, ayé wọn máa bàjẹ́ kí èmi ni mo sọ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe wà ń ṣẹlẹ̀ ni wọ́n wà ń kẹrùkù ni wọ́n wà ń rí dìmọ̀, bẹ́ẹ̀ ni wọ́n wà winners o. Ọmọ winners mi gbogbo ilé àfà tó wà Nàìjíríà ló mọ̀, tó bá dẹ̀ ti di Sunday praise God hallelujah, ayé wọn jọ máa bàjẹ́. I don't care what you think of me o. Ẹ̀yin nìkan dẹ́ ọ̀dẹ̀kọ̀ àwọn pastors sí náà nǹkan gbogbo wọn ló ń lo òrùka àyà in the name of miracle, gbọ́n ló ń lo belt in the name of belonging. Want to wá ní secret society, woman sacrifice wá níye, gbogbo yín láyé yín jọ máa bàjẹ́ pọ̀. You know me, I don't care. You know me, I don't have friends, and I don't pray to have friends. The only friend I have, what a friend we have in Jesus. That is the only friend I have. And even when I have this, my friend that we have in Jesus, some people still believe Gabriel Evans belongs to something. Every day, Gabriel Evans belongs to something. Where, in which of the rooms have you seen me? Abẹ́ ẹ̀mọ́ra yín ní yàrá lady 13 pàdé. Ẹ̀yin wèrè, oní Pentecost, Ọlọ́run ló máa mú yín. Ẹ ní rọrùn wọ̀. Ẹ tiẹ̀ lè rọrùn wọ̀ nítorí iṣẹ́ yín kò jẹ́ kẹ́ rọrùn fún. And
Èní ni Pentecost. It is better for you to repent now. Gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn tí wọ́n ti kó sínú lady. Gbogbo ẹ̀yin pastors tẹ́ ti lọ ṣe woman sacrifice, tẹ́ ti lọ ṣe oríṣiríṣi, tẹ́ ti lọ gbàgbára. Ó jókòó dìde, àrùn òrìn afọ́jú òríran. Only 20,000 followers, and you think we are stupid? What are you ministering? Are you calling the fire of Elijah to come down? And have we seen it? And you think we're stupid? The Bible said, but unto us who is called, unto us who have been chosen, we will not waver. We will not be attracted by the Pharisees of the world. We will not be deceived by the things of the world. Tó bá ní mọ́tò mẹ́jọ ò ní gun mẹ́jẹ̀jọ lẹ́ẹ̀kan náà ńgbà tó ya wèrè. Ṣé wàá gun kan láti bí ìdè tó gètò abọ́lẹ̀ wà bọ́ sínú kejì? Tó bá dó ní gàrí wà túbọ́lẹ̀ wà bọ́ sínú kẹta. Àwọn èdè ẹgbẹ́ orí ọ̀gá ti ń yí. Somebody shout hallelujah. Hallelujah. So you need to understand it. But ní mọ́tò mẹ́jọ tẹ̀mí lẹ́yọkan àbí tẹ̀mí ní méjì. Ṣé bí ká ti jọ rìn ní? You ride a Volkswagen, I ride a Phantom Jeep. If my Volkswagen can get to Lagos and your Phantom Jeep can go to Lagos, the same destination is where we are going. And we are both having a vehicle. Don't make a mistake. You live in a big estate. I live in a bungalow. At the end of the day, we have a place to sleep. You sleep in one room. I sleep in one room. If you have 50 rooms in your room, like one of our former head of state and president, if you wake up, sleep 1 hour in one room, sleep 1 hour in another room. By the time you sleep 11 rooms, your aides will tell you, oh, guy is becoming mad. So, what is the essence? Everything you are buying, everything, the book of Matthew chapter 6 from verse 29. Seek ye first the kingdom of God and his righteousness, and every other thing shall be added unto it. But today, every other thing that is added to it is what we seek first before we seek the kingdom. Mbate kì í ṣe àwọn Indian tó máa fi àárọ̀ látàárọ̀ títí wọ 50 wọ́n á fi lu jìbìtì wọ́n á fi ṣe oríṣiríṣi tó bá di 60 tó ń bọ̀ 70 wọ́n á bẹ̀rẹ̀ sí wájú ọ̀pọ̀ lọ́run. Ta ló sọ fún ẹ pé ó pẹ́ láyé? Somebody shout hallelujah. Hallelujah. This is a Pentecostal Sunday. I pray for every man who is listening to me today that in the name of Jesus, you will have an infilling of the Holy Ghost. Amen. You have an infilling of the Holy Ghost. Amen. You have an infilling of the Holy Ghost. Amen. You have an infilling of the Holy Ghost. Amen. You have an infilling of the Holy Ghost. Amen. You have an infilling of the Holy Ghost. Amen. You have an infilling of the Holy Ghost. Amen. You will become a better version of yourself. Amen. You will become a new person than yourself. You are going to be healed in your body. You are going to be healed in your soul. You are going to be healed in your spirit. The hand of God will rest upon you. Every unseen mountain will come down. Every stumbling block shall be taken away. God will make a way for you. The anointing of God will break the yoke. Today you will sing a new song. And through you, God will be glorified. Somebody shout hallelujah. Hallelujah. Because it's a Pentecostal Sunday, I'm going to do a call and response today. The call and response says, I'm going to call 3 prayer points for all those who are listening to me. And when I call these 3 prayer points, you pray it, I pray on it. I call another prayer point, you pray it, I pray on it. Then we'll call the last prayer point, you pray it, and I pray on it. And trust me, whatever you ask today in the name of Jesus, heaven will grant it to you. Amen. Whatever door you knock today, in the name of Jesus, it shall be made open. Amen. Whatever you seek today, in the name of Jesus, you shall find. Amen. God will give us a testimony today that today is a Pentecostal Sunday. God will give us a testimony today that the investigation of the Holy Ghost and the infilling of the new power of God, we will have a sign today that God has visited us. Amen. And it shall be well with us. In the name of Jesus. Yóò dára fún wa. Àdúrà wa yóò gbà. Ìyanu yóò ṣẹlẹ̀. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kó gbà. Wá gbóhùn àdúrà sókè gbogbo ẹni tó ń gbọ́ mi. Ìbànújẹ́ àná, ẹkún àná, àìsàn àná, gbèsè àná, ìjákulẹ̀ àná, Olúwa jẹ́ kó dópin lónìí.
listen, ẹkún àná, ìbànújẹ́ àná, àìsàn àná, gbèsè àná, ìjákulẹ̀ àná, ohun gbogbo tó jẹ́ tàná yẹn, Olúwa jẹ́ kó dópin lónìí. Èní ni Pentecost, Olúwa mo fẹ́ rí ẹ. Bẹ́ẹ̀ nìkan bá lè pariwo Jehovah, ó yá sọ́dàdúà, Jehovah, Jésù Kristi, Holy Michael, Ọlọ́run ayérayé, ọba tó pọ̀ nípa ti agbára fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi àti èmi ti ká lára mi, Jésù ọmọ Dáfídì, ẹkún àná, gbèsè àìná, àìsàn àìná, ìjákulẹ̀ àná tí ayé fi ń bá mi jà, tí ọ̀tá fi ń bá mi jà, tí mo wọ́nà àbáyọ tí mi rí, tí mo lé tí mi bá, tí mo tàràkà títí tí ò yọrí sí rere, mo dúró lábẹ́ àgbélébú nítorí òní ni Pentecost, Ọlọ́run ayérayé, nítorí ìsọ̀kalẹ̀ ẹ̀mí mímọ́ lónìí, gbogbo orú àwọn nǹkan wọ̀nyí, Olúwa jẹ́ kó dohun ìtàn lónìí, Olúwa jẹ́ kó dohun ìtàn lónìí. A fẹ́ àmì wípé òní ni Pentecost, a fẹ́ rí ọ lágọ̀ọ́ ara wa, a fẹ́ rí ọ nínú ayé wa, èmi ti ká lára mi, mo fẹ́ rí ọ lágọ̀ọ́ ara mi, mo fẹ́ rí ọ nínú ayé mi. I want a new infilling of the Holy Ghost in my body, in my life, in my soul, in my spirit. I want a divine visitation today, as in the day of Pentecost. Let it come upon me today in the name of Jesus. Olúwa Ọlọ́run Olódùmarè, ẹkún àná, gbèsè àná, ìbànújẹ́ àná, àìsàn àná, lórúkọ Jésù, má jẹ́ kó gbérí mọ́ àwọn apostoli, ẹni ìsáǹsá ni wọ́n àtẹnitẹ́rù ń bà, ṣùgbọ́n nígbà tí Pentecost dé, wọ́n jáde sí ìloro Solomon, wọ́n fi ìgboyà sọ̀rọ̀ rẹ̀, gbogbo àwọn ènìyàn sì wárìrì. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, n tó mú ẹ̀rù àná sálọ lára wọn, n tó mú ìsáǹsá sálọ lára wọn, tí wọ́n ní ìgboyà tuntun nígbà tí Pentecost dé, ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, Jésù ọmọ Dáfídì, jẹ́ kí ìgbà náà jẹ́ kó tún farahàn lónìí, kí ayé lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run, ó ṣe Ọlọ́run ẹ̀mí mímọ́. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jehovah, Jésù Kristi, Holy Michael, gbogbo etí tó ń gbọ́ mi, ó yá àṣẹ kó balẹ̀. Psalm 107 verse 20, ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó mú wọn lára dá, ó gbà wọn lọ́wọ́ ìṣòro wọn, fún gbogbo ẹ̀dá tó ń wò wá lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, agbára Ọlọ́run ó yá kó wọnú ẹ̀, àìsàn yẹn ò ní rí mọ́, gbèsè yẹn ò ní rí mọ́, ìbànújẹ́ yẹn ò ní rí mọ́, nítorí òní ni Pentecost. You will have an infilling of the Holy Ghost. God will minister to you. Your life, God will minister to it. Everything concerning you, God will minister to it. An intoxicant of the Holy Ghost, it will come upon you for a revival of the Spirit in the name of Jesus. Thank you because you're good. In Jesus' mighty name we pray. Wàá gbàdúrà, Olúwa, agbára tí mú ní tẹ̀síwájú nínú ògo, nínú ọlá, nínú ìmísí, Olúwa jogún ẹ̀ fún mi. Agbára tí ayé kì í dá dúró, agbára tí ènìyàn kì í dá dúró, agbára tí àwọn ẹni bí kì í dá dúró, Olúwa jogún ẹ̀ fún mi lónìí. Lórúkọ rẹ̀ mo fẹ́ tẹ̀síwájú. Lẹ́yìn Pentecost, àwọn apostoli tẹ̀síwájú. Lẹ́yìn Pentecost yìí, Olúwa jẹ́ kẹ́mi ní ó tẹ̀síwájú. Ó yá pariwo Jehovah, Jehovah, Jésù Kristi, Holy Michael, Ọlọ́run Olódùmarè, ọba tó pọ̀ nípa ti agbára, agbára ìtẹ̀síwájú. Olúwa gbé wọ̀ mí lónìí, Olúwa gbé wọ̀ mí lónìí. You are God and that is your name. You are God and that is your name. You are God and that is your name. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀, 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 Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. Lẹ́yìn Pentecost, Olúwa mú mi tẹ̀síwájú, Olúwa mú mi tẹ̀síwájú, Olúwa mú mi tẹ̀síwájú. Lẹ́yìn Pentecost, jẹ́ kí ìgbọ̀tún wọlé, jẹ́ kí ìgbọ̀tún wọlé, jẹ́ kí ìyanu kó ṣẹ, jẹ́ káyé mọ̀ pé wọ́n ni Ọlọ́run. Èròǹgbà ọ̀tá, Olúwa má jẹ́ kó ṣẹ, gbogbo ọ̀run ayé, orí bẹ́ẹ̀ kò yí padà. Gbọ́ òní má jẹ́ mú ayọ̀. Jésù Olúwa wa, Jehovah, Jésù Kristi, Holy Michael, Ọlọ́run ẹ̀mí mímọ́. Bíbélì wípé ta ni ẹ̀yin òkè níwájú Zérúbà, nítorí táwọn sọ wọn di pẹ̀tẹ́lẹ̀. Ó di bí ènìyàn bí odi. Lórúkọ Jésù ó yá ẹ wó lulẹ̀, lórúkọ Jésù ó yá ẹ wó lulẹ̀, Olúwa ẹ wó lulẹ̀. It was after Pentecost that Christianity was propagated. It was after Pentecost they marched forward in strength, in power, in a miracle. Father, we pray today that after Pentecost we'll begin to march into glory in the name of Jesus. That after Pentecost we'll begin to march into blessing in the name of Jesus. That after Pentecost everything will become new in the name of Jesus. That after Pentecost we shall be unstoppable in the name of Jesus. The hand of God will rest upon us. Everything will become new. The old rags shall be taken away. We shall be clothed with the garment of praise. We shall be clothed with the garment of glory. We shall be clothed with the garment of victory. And God will take preeminence. Thank you because you're God. In Jesus' mighty name we pray.
ó wá gbàdúrà ẹlẹ́kẹta. Ó rà mí padà lọ́wọ́ ikú òjijì. Ayọ̀ ìgbàlà mi wá di púpọ̀ rẹpẹtẹ. Ó rà mí padà lọ́wọ́ ikú òjijì. Ayọ̀ ìgbàlà mi wá di púpọ̀ rẹpẹtẹ. Mo ló rà mí padà lọ́wọ́ ikú òjijì. Ayọ̀ ìgbàlà mi wá di púpọ̀ rẹpẹtẹ. Òkú ọmọ Jáírù àwọn apọ́sítélì gbọ́ wọlé ó dìde. Ó sọ fún Ọlọ́run, wọ́n wọlé Dọ́kásì, ìyanu ṣẹlẹ̀. Ọmọ ìyá Pétérù nígbà tó débẹ̀ ó gbọ́ wọlé, iṣẹ́ agbára ṣẹlẹ̀. Létí géètì beautiful, Pétérù kọjá lọ, òjijì Pétérù ṣiṣẹ́ ìyanu. Arọ yẹn sì rìn lẹ́yìn 40 ọdún. Ó sọ fún Ọlọ́run, àìsàn tó wù kó wà lára mi, Olúwa, àmì ikú tó wù kó wà lára mi, òní ni Pentecost, agbára Pentecost, ó yá mú kúrò láyé mi, ó yá pariwo ẹ̀jẹ̀ Jésù. Jehovah, Jésù Kristi, Holy Michael, Ọlọ́run ayérayé, you are God and that is your name. You are God and that is your name. You are God and that is your name. Let the spirit of Pentecost, let the power of Pentecost, let it renew the strength in me in the name of Jesus. Let it renew your glory in me in the name of Jesus. Ọlọ́run ayérayé, gbogbo májẹ̀mú ikú àti òkú, gbogbo ọwọ́kọ́wọ́ àti májẹ̀mú òdì, Olúwa jẹ́ kó parẹ́ lónìí, bàbá jẹ́ kó parẹ́ lónìí, ọmọ jẹ́ kó parẹ́ lónìí. Olúwa jẹ́ kí n mọ̀ kó ní Pentecost, jẹ́ kí èémí rẹ̀ àti agbára rẹ̀, ìwé tó bá àwọn apọ́sítélì ṣiṣẹ́, Olúwa jẹ́ wọnú ayé mi wá, jẹ́ kí ìyanu kó ṣẹ, jẹ́ kí agbára kó farahàn. Olúwa jẹ́wọ́ pé ìwọ ni Ọlọ́run. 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 Ògo ni forúkọ rẹ lókè. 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 Àwọn ni àwọn ọ̀gá kò ṣe Ọlọ́run Jésù Kristi. Jésù Olúwa wa. Jehovah. Jésù Kristi. Holy Michael. Ọlọ́run Olódùmarè. Gbé wa ró lónìí. Dì wá mú lónìí. Gbé wa ró lónìí. Dì wá mú lónìí. Agbára ikú àti ìpòkù lórí wa. Agbára Pentecost ó yá bàjẹ́ lónìí. Inú ìwé Kọ́ríńtì ó wí pé nígbà tí àìdíbàjẹ́ bá gbé ìdíbàjẹ́ wọ̀, nígbà tí àìkú tó bá gbé kíkú mì, ó ní nígbà náà ni ọ̀rọ̀ nìta sọ yóò ṣẹ wípé ikú oró rẹ̀ dẹ̀, ìsà òkú níbo ni ìṣẹ́gun rẹ̀ wà, nítorí tó gbé ikú mì ní ìṣẹ́gun. Olùdáyé ṣẹ̀dá òní ni Pentecost. Agbàdúrà lórúkọ Jésù, gbogbo agbára àti májẹ̀mú ikú òjijì Olúwa bàjẹ́ lónìí. Olúwa bàjẹ́ lónìí. Gbogbo ẹni tó ń ṣàìsàn, gbogbo ọwọ́ májẹ̀mú sókè nítorí òní ni Pentecost. Lórúkọ Jésù, ọ̀run ó yá wò wá sàn. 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 Òní àmì wọ̀nyí ni ó máa bá wọn tó gbà mí gbọ́lọ̀. We believe in the power of Pentecost. We believe today's Pentecost is Sunday. Father, let there be signs and wonders in the name of Jesus. Every man that is infected or affected by COVID-19 virus will release the prophetic power, will release the Pentecostal power, that today we shall be healed. Today we shall be healed. Today we shall be healed. The world will be healed today. Nigeria will be healed today. Africa will be healed today. God will take all the glory. And miracles will abound. Thank you, Holy Ghost, because you're God. In Jesus' mighty name we pray. Amen. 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 Jesus. Àdúrà Olúwa. Bẹ́ẹ̀ni ó sì máa rí gbà gbogbo ayé àìní pẹ̀lú. Àṣẹ tí bàbá, àṣẹ tọmọ, tọlọ́run ẹ̀mí mímọ́, balẹ̀ wa lónìí, súre fún wa lónìí, abẹ́wọ̀ Ọlọ́run Olódùmarè. It's the Pentecostal Sunday. We want to feel your presence.
We want to feel the infilling of the Holy Ghost. We want to know you reign it. In the midst of the crisis, you are God. Father, let us feel your presence in the name of Jesus. In everything we do this week, as we shall be going into a new month, Father, we pray in the name of Jesus that your hand will rest upon us in the name of Jesus. From this Pentecostal Sunday henceforth, and from this Pentecostal Sunday forward, we shall march into glory. We shall march into victory. We shall march into testimonies. The hand of God shall rest upon us. We call for genuine repentance, that you will minister to us for genuine repentance. Father, give us the spirit of genuine repentance in the name of Jesus. The Bible says the yoke shall be destroyed by the reason of the anointing, because it's a fresh outpouring of the Holy Ghost. Every yoke of the enemy shall be destroyed in the name of Jesus. Every yoke of sickness is taken away in the name of Jesus. Every yoke of sudden death is taken away in the name of Jesus. Every yoke of poverty is taken away in the name of Jesus. Thank you, Holy Ghost, because you're God. We worship you. We adore you. We glorify you. We exalt you. Oshe onima jamwai. Ogoni forúkọ rẹ lókè ọ̀run. A ó yìn, a ó gbé ọ̀gá. Jésù Christ Olúwa wa. Hallelujah méje. We are trusting God because He's faithful, and we know from today and from this moment henceforth, it shall be unto us a new beginning. The sick has been healed, the poor will become rich, the yoke has been taken away, and God will take all the glory. I decree that you go into the world and begin to have testimony. I decree, go into the world and begin to reign. You are delivered. You are saved. You are blessed in the name of Jesus. I will see you again next Sunday, and God will take up your name. God bless you, and goodbye.